Ẹ̀yin tèmi, ṣé wà pa? So orúkọ tèmi ni Ọlámídé. Èmi ni olùkọ́ yín tí mò ń kọ́ yín bó ṣe ń program ní èdè Yorùbá. Now, kí la fẹ́ ṣe lénìí? Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lénìí ni nǹkan tá à ń pè ní variable. Now, kí ni variable? Àwọn òyìnbó ní variable is a name for a place in the computer's memory where you store some data. Àwọn kan ní is a memory location basically. So kí ni ìyẹn mean? Nǹkan tó mean ni wípé variable jẹ́ orúkọ tí a fún àwọn àyè kan nínú memory computer tí a lè tọ́jú nǹkan sí. Tí a bá sì nílò rẹ̀, a tún lè yọ nínú ibi tí a fi sí. Ó dàbí àpò ni. Tó bá fẹ́ tọ́jú nǹkan, wàá kì í sínú àpò ẹ̀. Tó bá nílò ẹ̀, o lè ṣe kí ni? O tún lè yọ nínú ibi tó fi sí. Tó bá rí nǹkan tí mo fi ṣe àpèjúwe variable orí wardrobe, torí pé they are separate segments nínú wardrobe yẹn. Ibì kan wà tó gùn, ibì kan wà tó fẹ̀, àwọn ibì kan wà tó kéré. A divide àwọn segment wardrobe yẹn based on nǹkan tó fẹ́ fi sínú ẹ̀. Tó bá fẹ́ hang aṣọ tó gùn, ṣé o ti rí ibi tó máa fi sí? There's a segment for that. Níbí. Tó bá fẹ́ hang aṣọ tí ò fi bẹ́ẹ̀ gùn, there's a segment tó lè fi yẹn sí. Nǹkan tí variable means nìyẹn. Pé tí máa ń kọ code mi lọ, tí mo wá fẹ́ tọ́jú àwọn values kan, mo fẹ́ fi sínú ibì kan, o lè fi sínú variable. Tó yẹ pé tó bá wá nílò variable yẹn later on nígbà tó ń kọ code yẹn, o wá lè call value yẹn out using the name of the variable to be assigned instead. Now, ó lè yé wa dáadáa. Ẹ jẹ́ ká wo this algebraic expression. A ní x equals to 8. And then y equals to x plus 5. First expression yẹn, x equals to 8, kí ló mean? Ó mean wípé a fẹ́ fi 8, the value 8, a fẹ́ fi sínú x, a sọ sínú x. Mo wá ní y equals to what? X plus 5. Kí ló mean? Nítorí mo ti fi 8 sínú x. Tí mo wá fẹ́, that means mo tọ́jú ẹ̀ tempo, mo fi sínú àpò tó ń pè ní tí mo pè ní x. Mo wá ní y equals to x plus 5. Ó mean pé y máa jẹ́ nǹkan tí mo fi sínú x, the variable x, which is what? 8 plus 5. Also the right line means pé I output the value of y. Y máa jẹ́ kí ni? Kí ló máa put sórí screen ẹ̀? Máa put 13. Nǹkan tá a ṣe ń sìn, a máa kọ́ as a code so that a lè yé ẹ. A máa wá explain àwọn other things tó ní láti yé ẹ when it comes to variable. Let's creating a new project. So of course Visual C#, then within desktop, a lè korúkọ application wa ní variable. So kó tá a fẹ́ ṣe ń sìn ni nǹkan tí a fi hàn ẹlẹ́ẹ̀kan yẹn, a fẹ́ kọ́ as a code. Kì í jẹ́ ká kọ́ ń sìn. Màá ní int x. Mo ti declare, nǹkan tó ń pè ní declaration of variable nìyẹn. Mo declare variable tí mo pè ní x. Mo tún declare variable tí mo pè ní y. Mo wá ní x equals to 8. Mo wá ní y equals x plus 5. Mo wá ní console dot write line. Nǹkan tí mo ń type ni kò type o. Tó bá get error, that means pé o type nǹkan tí mo ń type nìyẹn o. Oh sorry, kákọ̀ ní y. Put your semicolon and then a lè sọ pé console dot read line so that kò ní gbé console prompt yẹn, kò ní sọnù. Read line máa jẹ́ kó so that máa lè rí nǹkan tó output y yẹn. Now, nǹkan tá a kọ́ ni, tó bá wò, a declare variable x, a wá ní int ni. A declare variable y, a pè ní int. Kí ni int? Int means integer. Now, tí mo bá ní pé x variable,
mo declare data type fún integer. Nǹkan tí .NET runtime environment máa ṣe ní kó máa lọ create space ní memory that is enough tó máa wà enough fún integer. Integer in C#, I think it'll take values in the range of minus 2,147,000,000 to plus 2,147,000,000. Àwọn range value tó lè fi sínú int nìyẹn. Tó bá fẹ́ tẹ́wé nǹkan tó fẹ́ fi sínú x ó ju range yẹn lọ, you will have to look for another data type. O ní lo int because int mark in case tó bá fẹ́ maybe o fẹ́ store o fẹ́ fi nǹkan tó yẹ jẹ́ 5 trillion sínú variable x, o lè declare as int, o ní láti declare something else. And you need to also understand pé integer whole number ló lè fi sínú ẹ̀, whether negative or positive. Whole number ni, o lè lo decimal number fún int, o lè lo fraction fún int. So nǹkan tó mean ni pé tó bá fẹ́ store bí 2 point something, 2.5, 2.3 or 3.5, àwọn nǹkan tó bá ní decimal yẹn o lè fi sínú int. Tó bá fi sínú int o máa truncate ẹ ni. Tó bá ní 3.5 o wá fẹ́ sọ sínú variable x as declare yìí as int, o máa sọ di 3 fún ẹ ni. Because integer kò lè gba values tó jẹ́ fraction or decimal. So ní láti understand yẹn. So tó bá mọ̀ nǹkan tó bá ti ń kọ code ẹ, ó yẹ kó mọ̀ pé àwọn kan bá wà tẹ́ pé wọ́n maybe age èèyàn, o fẹ́ declare variable fún age èèyàn. Ó mọ̀ kí kò sí èèyàn lè jẹ́ 20.5. Is either you are 20 years or kò jẹ́ 21 or kò jẹ́ 22. O lè jẹ́ 20.5 years old. So àwọn kan bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé integer ni mo máa need láti declare variable yìí sí. But tó ń gbé bí salary ló fẹ́ declare, o lè declare salary as int because èèyàn kan lè máa gba tí computer ti calculate gbogbo salary at the end of the month, ó lè ráyè pé the salary is 100,000.50 kobo. So èèyàn á jẹ́ 100,000.50. Tó bá lọ lo int ó kàn máa sọ di 100,000 ni, and which is wrong. 100,000 is different from 100,050 kobo, they are different. So nǹkan tó fẹ́ fi sí ló máa determine data type tó máa lò, and data type tó máa lò ló máa sọ fún runtime environment pé okay integer lẹ́ni yìí sọ okay jẹ́ kí n allocate space tó máa wà enough fún integer. Boy float value ló lò as integer as a data type, runtime ó máa allocate a larger space. Tó ń gbé long ni ó fẹ́ fi higher values, maybe something trillion ló fẹ́ fi sí, ó máa tó bá ti declare type yẹn as long, á fún ẹ ní larger space in memory. So nǹkan tí declaration of variable bó ṣe jẹ́ ní tí tá bá rán nílé nsìn ẹ ká Ctrl+S save, or you just click on this wá click lórí button yìí, tó bá ti click ẹ a lè start ẹ táwọn nǹkan tí ó máa display sórí screen fún wa. tó ti rí 13 ló display lórí screen. Nítorí pé kí ni nǹkan tá a ṣe ń bì báyìí ni wípé a create àpò méjì. A ti sọ fún runtime gbókè ya fún mi ní àpò méjì. Àpò kan integer la fẹ́ máa fi síbẹ̀, àpò kejì integer la fẹ́ fi síbẹ̀. Àpò kan yẹn the first one which is x a sọ it síbẹ̀. Àwa ní y equals to what? Nǹkan tá bá ní x plus 5, nǹkan tá fi sínú x yẹn ló máa gbé jáde sí 8 plus 5 kò yẹ. A jẹ y equals to value nǹkan tá fi sínú variable x yẹn a ti fi 8 sínú ẹ̀. Tá bá ti call x, value tá fi sínú ẹ̀ ló máa gbé jáde. A jẹ s plus 5 ló fi jẹ́ 13. So this nǹkan tó ń pè ní variable ni, and tó bá fẹ́ kọ code o máa nílò variable at every point in why you máa ní, because tó yọ bá ń kọ code o máa ń fẹ́ fi nǹkan síbi kan so that wàá lè lò later. That's why o máa ní láti ní understanding nǹkan tí variable jẹ́. And mo dẹ̀ ti sọ fún ẹ nǹkan tó bá fẹ́ fi sínú variable ló máa determine data type ẹ̀. We have simple data types, we have complex data types, àwa ní custom data type. Má worry nípa yẹn,
a máa bẹ̀rẹ̀ sí sọ nípa custom data types, a máa bẹ̀rẹ̀ sí create classes on our own and àwọn ọmọ yẹn láti débi classes and all of that, a máa bẹ̀rẹ̀ sí sọ nípa custom data type. ṣáà jẹ́ kó yẹ ń pé those are just the basic types a ní. Now a ti deal pẹ̀lú integer báyìí. Ẹ ká deal pẹ̀lú another kind of data type which is string. Ó máa fi yé wa, wàá rí pòkè ó máa yé wa very well dáadáa náà as we go further. So ẹ kí n comment àwọn layout. Mo ṣàlàyé nǹkan tó ní comment simply means pé okay tí máa fẹ́ ràn ẹ̀ compiler ò ní rí gbogbo àwọn tí mo ti comment yìí. It's like nǹkan tí lè mí ni pé bó rí ni it's like pé mo ti yọ kúrò, but nǹkan tí mi fi ṣe báyìí ni pé mo lè ṣì fẹ́ nílò ẹ̀ tó rẹ̀ mo yẹ comment ẹ̀ house báyìí gbókè o bó mo yẹ ó ti yẹ nǹkan tí comment mi when you comment tó bá comment nǹkan nínú code ẹ̀ nǹkan tó mí ni pé compiler ò ní rí kò ní ka nǹkan tó comment yẹn, ó máa rí as maybe blank ni pé o tẹ̀ fi nǹkan sí. Èmi àti ẹ̀ là ń rí pé kan wà níbẹ̀, but tí compiler wa bá fẹ́ ka ó máa skip ẹ̀ because ó máa fi ń pé kò sí nǹkan níbẹ̀. Nǹkan tí tó mí ni okay. Ẹ ká wá a fẹ́ kọ́ nípa string data type. Okay, ẹ ká declare variable ilé, ká ní variable name my name. Ẹ ká declare mi báyìí. Ká wá ní console dot write line my name. Ká save ẹ ká rebuild it so that a lè rí. Oh, you see, ó ti ń complain pé use of unassigned local variable my name because mo ò tí assign any variable sí mo kàn declare variable ni mo ò tí assign ẹ̀. So I have to assign, and that is for local variable for you. When you declare local, tó bá declare local variable o gbọ́dọ̀ assign value sí. So mo wá ní my name, mo lè jẹ́ kí n wá assign value sí variable yìí. My name equals to Olamide. Nísìn tí n bá rebuild kí n wá run ẹ̀ ṣó ó ti àtúntò Olamide. Kí leléyìí mean? Ṣó ní pé eléyìí nsìn mo declare variable yẹn pé string ni. Kí ni string? String mean alphanumeric, pé nǹkan tí mo fẹ́ máa store sínú my name yìí alphanumeric ni. So mo lè fi number sí, mo lè fi just basically text. Anything tí mo lè type string is just like alphanumeric. O lè fi special character, o lè fi anything, mo lè fi Olamide is a man, mo lè fi 7 mo lè alphanumeric. Tí n bá save eléyìí kí n rebuild ẹ̀ kí n wá start ẹ̀ nǹkan tí mo ṣe náà ló máa ṣe torí Olamide is a man dot so only accept numbers, only accept, it's basically alphanumeric textual type. And nǹkan tó yẹ sí lè mọ̀ ni wípé mo lè condense ẹ mọ̀ pé 2 lines mo lò yìí, mo lè condense line méjì, mo lè condense ẹsẹ̀ kan, mo lè declare variable at the same time kí initialize it straight away. So nǹkan tí mo lè ṣe ni pé mo lè declare string equals to my name yìí, mo kàn lè sọ pé equals to Olamide. Can get rid of this. Mo declare variable yẹn, mo lè assign values immediately, so this will also work. Mo máa ṣiṣẹ́ Olamide. Sorry, mo declare variable yẹn string my name, mo lè assign values immediately, so that works. Nǹkan tí mo fẹ́ fi ẹ̀kọ́ tún yé ẹ ni pé there are times tó ń gbé a máa lo var my name equals to Olamide. Tí máa ṣe báyìí gbọ́dọ̀ fi semicolon parí ẹ̀. Ẹ ká rebuild. Now var in this case kò ń ṣe data type o. This var is not a data type, kò ń ṣe data type. Nǹkan tó mean ni wípé à ń sọ fún compiler wa pé assign data type
tó bá jẹ́ kó à ń fún kọ̀ǹpálà wa ní freedom láti assign data type tó bá wùn sí. So nǹkan tí kọ̀ǹpálà bá ti ní pé àwọn òun pé àkíní ẹni yìí assign Ọlámídé, àwọn Ọlámídé was a string by akọ assign string sí my name yìí ni, but ó better the best thing ni pé kó ṣe ni pé kó declare fún ara ẹ̀, declare type ẹ̀ fún ara ẹ̀, má máa lo var, but var is like saying okay .net handle data type ẹ̀ nǹkan tó based on nǹkan tó máa fi sí data type tí kò tó máa lò nìyẹn. But èmi máa advice pé tó bá ń kọ àwọn code ẹ̀ wà just take control, take charge of your code, declare variable ẹ̀ nǹkan tó bá ń gbé kí ni mo lè fẹ́ máa fi sínú variable yìí ní numbers ni okay lo integer tó bá ń pé ó máa fall sí between -2,147,000,000 to plus tó bá ń gbé máa jù bẹ́ẹ̀ lọ o lè lo long, tó bá ń pé decimal ló fẹ́ lò o lè lo double, o lè lo float, o lè lo decimal, then pé string ni alphanumeric characters they make a string, there are several other data types bẹ́ẹ̀, but as you go on bóyá study bóyá learn more o máa mọ àwọn many other data types tó wà, àwọn complex data type yẹn àtàwọn custom data type yẹn ó máa yẹ bá a ṣe ń tẹ̀síwájú sí. Now kí la fẹ́ sọ̀rọ̀ nípa àkótó ń pè ní converting from one data type to another. Bí a mo fẹ́ convert láti integer sí string, or mo fẹ́ convert láti string sí integer, or mo fẹ́ convert láti integer sí float. Tó bá dé ń sọ̀rọ̀ nípa conversions yìí, ó ní nǹkan tá à ń pè ní implicit conversion, ó ní nǹkan tá à ń pè ní explicit conversion. Now a máa kọ code kan sí ta máa fi explain nǹkan tí àwọn conversions yẹn tó mean, tó máa fi yé ẹ. Now ẹ ká close àwọn eléyìí out, so jẹ́ kí n uncomment eléyìí, or better sí jẹ́ n type so that ó máa lè yé dáadáa. Ká ní int x equals to 8, mo ti declare variable x as an integer, mo wá declare another variable y as a string in this. Now mo declare pé y is a string equals to Olamide, mo wá ní string result, yẹn fi space lẹ̀ fún, string result equals x plus y. Mo wá ní console.write line result. Kí ló rò bíi pé kí ló fi ń gbó ó máa put kí ló fi ń gbó máa put at the end of the day? Okay, a máa rán ni sí wàá fi jẹ́ nsìn. A declare variable a pè ní int, data type as int, pé okay x yóò integer ló lè gbà, a initialize it as 8. I declare variable mi a pè ní y, I initialize as Olamide. Now our new result equals to x plus y, means pé add the x àti y together. Mo mọ̀ pé ó wọn fi wà confused pé kí ni báwo lè ṣe máa add 8 pẹ̀lú Olamide. Olamide is not a number now, báwo ló ṣe jẹ́ ká run ni káwọn nǹkan tó máa gbé jáde. Eight Olamide, yeah. Ṣé o ti ń gbé nǹkan tó ṣe ń sìn? Nǹkan tó output is 8 Olamide. Kí ló ṣe yẹn? Ó mú 8, ó concatenate ẹ̀. Nǹkan tá à ń pè ní concatenation nìyẹn. Concatenate means pé ó join number together, ó join two things together. Tí n bá mú Ọlá, tí mo wá mú Mide, mo wá fẹ́ join ẹ̀ pọ̀, kí ló máa fún wa? Ó máa fún wa ní Ọlámídé. Láti nǹkan tá à ń pè ní concatenation nìyẹn. So tá bá add string value àti string value together, nǹkan tí plus yìí mean in this context is concatenation. But tó ń pé ẹ kì í ṣe explanation, ká ṣe another explanation, ẹ ká ṣe ń pé okay eléyìí is maybe 9, ẹ kì í rán nílé sódò máa lè yí wa dáadáa.
ẹ ká nǹkan tí lè máa tó jẹ́ 8 àti 9 wá ní result equals to x plus y kí ló máa gbé jáde 89. why nítorí pé ó rí y yìí as a string tó x yìí integer ni tó bá tó ti ní pé y string ni ó dẹ̀ mú pé result yìí náà string la declare ó máa ní okay nǹkan tí mo máa ṣe ni pé máa add máa kọ́ concatenate ẹ̀ kò ń ṣe addition plus yìí in this context is not an addition concatenation concatenate x àti 9 concatenate x and y together means the value of x is 8 the value of y is 9 our concatenate it our join it together our jẹ́ 89 but tí n bá ní let's say int mo declare y as int you didn't complain already pé bá lè máa fi numbers inú quote ló ní pé àwọn pé ó fẹ́ add 8 and 9 together and then tó bá add 8 and 9 together they are integer ló yẹ kó fún ẹ náà why tó fi ń fi sínú string okay yẹ ká fi sí int báyìí yẹ ká dé result yẹn náà jẹ́ int ó kọ́ máa add it together ó lè straightforward ó máa add it together á jẹ́ 8 plus 9 17 ló máa fún wa yẹn. So 17 because in this case ó ní pé okay integer ni x integer ni y tó bá add it together ó máa ṣe addition in this case this plus yìí addition lórí as addition nítorí pé integer nílé tó bá dẹ̀ add number méjì together á fún ẹ ní 17 but in the case tó ń pé lè jẹ́ string eléyìí náà wá jẹ́ string tó bá jẹ́ string a gbọ́dọ̀ fi sínú quote lábẹ́lẹ̀ nǹkan tí lè mean ni wípé nǹkan tí compiler máa ṣe ni pé a convert eléyìí náà sí string nítorí pé string everything gbọ́dọ̀ jẹ́ string but integer la fi 8 yìí sí nǹkan tó máa ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ ni pé compiler máa ní okay jẹ́ kí n convert eléyìí sí string nǹkan tá à ń pè ní implicit conversion nìyẹn this is what we call implicit conversion wípé compiler rí pé integer ló kọ́kọ́ ló declare x as y is a string àwọn gbókè nǹkan tẹ́ni fẹ́ ṣe ni wípé ó fẹ́ join number together and okay since then bẹ́ẹ̀ ni àkókò convert integer yẹn sí string fún ẹ so that everything máa lè blend together á lè jẹ́ string á dẹ̀ yẹ put 89 fún ẹ so o ní láti fi tó string yìí sí rárá the compiler fúnra rẹ̀ ló máa convert integer yẹn sí string fún ẹ gọ̀gọ̀ tó gbà tó ti rí pé string ni output ẹ string dẹ̀ ni ó ti rí one of those string ni á fi gbà ẹni yìí bí a string náà ló fẹ́ 8 yẹn bí a string ló fẹ́ declare bí ó ṣe mistake ni or something á kọ̀ bẹ́ẹ̀ convert ẹ̀ sí string ni nítorí string ó take precedence over int so bó ṣe rí nìyẹn but ká ní pé 9 yìí ká ní pé y yìí òun ṣe 9 ká ní kí mo fi Ọlámídé síbẹ̀ wàhálà máa ṣẹlẹ̀ mí báyìí mo wá save ẹ̀ wá declare result yìí as an int ó máa tún pé problem wà nítorí x is int but wà ní ó lè mú string ká ní kí mo wá fi eléyìí gbé mo wá ní okay let's say y int dot pass y nǹkan tá à ń pè ní explicit conversion rèé y yìí string ni but mo fẹ́ convert yẹ sí int tí lè mean wípé okay y mi yìí mo ti declare as a string mi báyìí mo wá fẹ́ force ẹ̀ pé okay no int mo fẹ́ kó jẹ́ tí máa fẹ́ ṣe máa ní int dot pass y wà ní pé ó lọ compiler complain nítorí pé mo ti int lélẹ̀ int dot pass a máa explain ní okay maybe nǹkan tó wà ní y yẹn maybe nǹkan tí mo lè convert sí int ni so a máa dúró díẹ̀ ní okay tó bá run ní ẹ̀wẹ́ tó yẹn kí nǹkan tí mo lè convert sí int ni máa bẹ́ẹ̀ convert sí int at the wrong time
ẹ ká run ẹ wò, ó máa fún wa ní runtime error. ó ti fún wa ní system of format exception, input string was not in correct format. nǹkan tí lè túmọ̀ sí ni wípé ó ń pẹ́ ọ̀gá ẹ declare y as a string, ẹ wá fi Ọlámídé sí, ẹ wá fẹ́ kí n convert Ọlámídé sí int. Mi ò lè convert string text sí number now, kò possible. ká ní mo wá ṣe pé Ọlámídé yìí mo fi níbi 9, ó máa ṣiṣẹ́ sí because y is 9. mo declare as a string in this, mo must declare as string. but tí n bá fẹ́ convert ẹ̀ sí integer, ó máa ṣiṣẹ́ nítorí pé 9 can be 9 though mo declare as a string, mo sì lè my runtime ó lè convert ẹ̀ sí integer. ẹ ká run ẹ̀ 17 kí ló ṣẹlẹ̀ nígbà mo ti declare x as 8, mo declare y as 9, but mo declare as a string. ìgbà tí mo wá fẹ́ add it together, mo wá ní 8 plus, mo wá ní int.parse. okay o, string ni y yẹn o, but jọ mo fẹ́ convert ẹ̀ sí integer. tó bá wo y yẹn àwọn pé 9 ni y, okay well mo lè convert ẹ̀ sí integer fún nǹkan tó fẹ́ nìyẹn. á dẹ̀ ṣe conversion yẹn 8 plus 9 á dẹ̀ di 17. nǹkan tá à ń pè ní explicit conversion rẹ̀. máa wò ó di bó bá ṣe ń tẹ̀síwájú, tó bá ṣe ń learn sí, o máa gain more understanding of báwọn kìíní ṣe ń ṣiṣẹ́. so nǹkan tá à ń pè ní explicit conversion wọn lélẹ̀, nítorí pé string ni mo wá convert ẹ̀ sí int, mo wá lo int.parse. káàkiri float ló fẹ́ convert ẹ̀ sí, wá ní float.parse. so the 9.0 there about. so nǹkan tí mo ti fẹ́ kó yé ni pé in this case nísìn plus yìí addition operation ni, nítorí pé integer ni 8, integer ni the next nǹkan tó wà bíbá yìí, integer lele tó bá wà add àwọn gbòkè mo máa add wọn as numbers, add wọn together to be 17. but tó bá jẹ́ wípé string ni, string ni this plus will be a concatenation operation. a kàn mú the first one, a join ẹ̀ mọ́ last one, àti demonstrate yẹn before. if you concatenate 8 and 9 together, kí ló máa fún ẹ? á fún ẹ ní 89, but when you add 8 and 9 together it will give you 17. but based on nǹkan àwọn conversions tó ṣe, compiler máa mọ. so o ní láti understand kí ni, so that tó bá ń kọ code ẹ, o ní lè lọ ṣe mistake kó lọ maybe o fẹ́ add nǹkan akọ́ ni pé ó kàn máa concatenate ẹ̀ fún ẹni. meanwhile nǹkan tó fẹ́ kọ́ nìyẹn, so o ní láti wà very careful. that's why tó ń gbóni láti máa declare àwọn variables ẹ̀, adé máa declare adé àwọn data type ẹ̀, o mọ̀ okay integer mo fẹ́ kó lè jẹ́, integer mo fẹ́ kí result yẹn náà jẹ́. so make sure you declare your variables accordingly. data type tó bá fẹ́ kó jẹ́ kó fún wọn. so okay I think ó ti yé wa nǹkan tí variable means. tí máa fẹ́ ṣe summary ẹ̀, a ti sọ variable jẹ́ bí àpò tá à ń tọ́jú nǹkan sí. bí 8 nsìn a fi sínú àpò tá a pè ní x, 9 nsìn is a string a fi sínú àpò tá a pè ní y. bàtà dẹ̀ nílò wọn a pè wọ́n. x in this case will be 8, y in this case will be 9. so variable jẹ́ memory location tá à ń tọ́jú nǹkan sí temporarily, tá a bá dẹ̀ nílò ẹ̀ a máa pè padà, a dẹ̀ máa rí. so nǹkan tí variable jẹ́ nìyẹn. so the next class a máa tún kọ́ wa ní nǹkan míì tá a máa fi máa bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú láti di developer programmer. ẹ ṣé.